ọ̀daràn okùnrin òkú ọ̀rọ̀ nígbà ọmọ kọ́wọ́ fún ọ ń bọ̀ wá ìlú ìbò tó lọ́ọ́ fẹ́ kọ́lé sí fún ní bọ́dí náà tó wá kọ́lé sí àbárànjẹ ó sì jẹ́ ọmọ mi níwèrè tí bá ṣe ń sẹnu bàbá ọdẹ. gbọ́ mi dáadáa. pé kí ni. sẹ́mi jẹ́ Julius Berger. tó fi ìyá ọmọ ń wèrè fún mi. sẹ́mi jẹ́ LCCC ti kọ́. tó fi ìyá ọmọ ń wèrè. ẹ ẹ nígbà náà. ikú kì í pa kiri àrùn kì í ṣe kínu àwọn méjèèjì ni wọ́n pàdé lóríta mẹ́ta ògbèjì kí ló gbẹ́lẹ́ lọ́wọ́ dákẹ́ kámi ni mo yóò mú ọ. ẹ wo kámi ni mo yóò mú ọ. ó tàtú. ewu ẹkùrú pàṣẹ kọ pàṣẹ fún ọkọ ọmọ lè fọhùn lórí bá wọgbọ kiri àmúgbò ọkọ bá wọdọ kiri àmọdọ bẹsẹ bá wọlú. anikẹ́ ní sáwọn nínú gbòdù ní sáwọn lọ́rọ̀ ajẹ́ kú gbàgbé kí ló mọ̀jọ̀ náà kọ̀ọ̀rọ̀ kẹta. gbàrà kíni. mo gbẹ́sẹ̀. mo gbẹ́sẹ̀. a kì í la ó ká mọ̀ kankan a kì í lànà ká mọ̀ gbàbẹ̀ iná yìí wúta bá dádegun ẹyẹ mi là fi sun. ọ̀dà gbọ́ àwo gbàmí àwo gbàmí àwo òótọ́ mọ iye ọmọ rẹ̀ wèrè òótọ́ mọ gbowó lọ́wọ́ rẹ̀ òótọ́ mọ lọ rè é kọ́lé sábà rẹ̀ jẹ àwọn aráàlú òyìnbó ń lọ́wọ́. tó a pè ń bọ́dí náà. bọ́dí náà bẹ́ẹ̀ ni. a jẹ pálábá ìyá bí òde dùn yìí. mo wá ṣe bẹ́ẹ̀. kí ló dé. àwọn onígbọ̀wọ́. láwọ̀ bá gbà wọn kọ́. àwọ̀ tẹ́ àwọ̀ ya. tọ́ ya mọ̀ ní wèrè. àwọ̀ dìnnà náà títì àwọ̀ máa di foolish láàrin títì kí ló fẹ́ gbà tí mo lè fún ẹ tí ní o fi hàn wọ̀. ibi àti bá mi ọ le. májèbù rẹ. ọjà mọ̀ mi ń wèrè. májèbù rẹ. àwọ̀ jẹbọ́gà. ọmọ ní búrẹ́dì slice bread mo dárí jọ pẹ̀lú ẹsẹ̀ kan kó gbẹ́sẹ̀ sókè fún mi. slice bread. slice bread ó ti. ẹ yé mi o. ọ̀sẹ̀ mo dárí jọ ìjòyè ń kọ́ bá mo dárí jọ. ọba ń kíjòyè. mo kí ọ. bàbá o. ẹ jẹ́ múnú búrẹ́dì o. ẹ wo ọmọ yìí sọ́dọ̀ máa ń jà rọ́ọ̀tì ọ̀pọ̀ ní síbi náà. ọ̀yà máa ń wọlé mọ́ gbòdì ní búrẹ́dì ọdún bá múnú rẹ̀. búrẹ́dì gbòdì ọmọ ọlọ́mọ wèrè. bàbá ẹ̀yin kọ́ àwọ̀ ẹ má wọ̀nyí àwọ̀. bàbá o bàbá ní búrẹ́dì. ayé yìí mọ̀ lé o èmi ò tó gbòòrò ògùn ọmọ ajímú tábà oògùn atẹ́gùn láti darí ìgúnnu kò sí kẹ̀kẹ́ tí bàbá àgbàlagbà ẹ tó bá kù nù yín ẹ gbádùn mi tó rubbish and nonsense.